Hey,
all bless your name. You are the Lord. You are the Lord, O Ajo. Bless your name, you are the Lord. O Dadudu, O Dadudu. Unquestionable. Thank you, sir. Unquestionable. You are the Lord. You are the Lord Jehovah. Unquestionable. You are the Lord. Unquestionable. Unquestionable. You are the Lord. Abakade John. Unquestionable. Faithful. Unquestionable. Abakade John.
You deserve the glory. Officially welcome you to this reception in honor of our beloved mother who has gone to be with the Lord, who lived a life in Christ, a life well spent. And on behalf of the children and the entire family, we'd like to welcome you officially to this reception program in honor of our beloved mother, our mama, Agnes or Lower. We'd like to thank you for making our time to be here out of your very, very busy schedule. We thank you for making our time to be here this afternoon. Aki gbogbo wa kaabo loruko Oluwa sinu eto pataki e ma le gbo mi po e ja wa le na ka so ti le na die Aki wa kaabo loruko gbogbo idile Oluwa patapata sinu eto ti we je we mo tan se lati dupe lowo Olorun fun gbe aye rere ti awon mama wa ti won gbe ninu Oluwa awon mama Agnes Olowa gbogbo eniyan ake hallelujah be ni boro nje ba ti denu nkan mi iwo eyin o le mo jere si keyan mo hallelujah papo na amen to ba mo pe Oluwa na lo fun olenu to fin jere si ti resi o ti gba bi ti o ye ko gba to se n wole daada
togbeeran to ri gbe ogbo mi ori mu ogbe koke ori mu ke hallelujah nla kan hallelujah ogo ni fun jesu loke orun adupe lowo olorun to fun wa leye mi to fun wa laye to fun wa layo atalafia. We bless the Lord for a day like this and we give God praise because we know that our mother is resting in the Lord and we know that on the resurrection morning we will all gather to sing before the Lord again. As we proceed with this program, I would like to open up this program in prayers before I take up the next thing that we have on the program. Permit me to welcome my pastor who is on seat, my father in the Lord, that would lead us in prayers to open up this reception. I have the singular honor and privilege to welcome the Reverend Eli Alassan to please give us the opening prayer for this event. Our God and our Father, we bless your name. We thank you because today we are celebrating life, we are celebrating love, we are celebrating, Lord, faithfulness, blessings that come when we know you as our Lord and Savior. Thank you for Mama Lowa's life. Thank you because it was a life lived in you, a life that has also gone home to rest with you. To you alone be all the glory. Lord, as we celebrate this afternoon, we ask, O God, that our lives too will end well in Jesus' name. And so, Lord, bless all that we'll do here this afternoon and let your name be glorified. Thank you, Lord, for hearing us. In Jesus' name, we have prayed. Amen. Emmanuel, your name is called Emmanuel, Emmanuel, Emmanuel. Oh,
Pastor and Mrs. I think you have a name on me. I have a destiny. A Pataki, Yemo, brother, the Pataki. Oh, Shell Baba. Pastor and Mrs. I need oh Shell Baba. Oh Shell Baba. Ah, Shell Baba. Oh Shell Baba. How are you? How are you? How are you? How are you? Oh, Oba mi mo ese o ese o baba Oba mi mo ese o ese o baba Oba mi mo ese o ese o baba We say Jehovah reigns Jehovah reigns Abalabi lo sawo mi o Abalabi ye mo baro de Abalabi Oya nitori gbogbo awon to wole de Alagbara Olorun baba lola Alagbara Olorun baba de lede Alagbara Olorun awon post bi o se bi o ti se ni dani dani wa Do
Daddy to be pastor, Bami Julius, and your Lola, every pastor, Bami Julius, Ola Tunde, oh, I need to be pastor, Ishe to Lugala, Ajeli, Leoje, Ishe to Lugala, Ajeli, Leoje, Loka Jesu, Ishe to Lugala, I tell you, Professor Bolaji, okay, look at Lola, okay. Professor Bolaji, Professor Bolaji, lose on. Aki prof, make a dog. Aki prof, you're more bad today. Prof, lose on me, no one. Aki professor, Ibu Owo, Eni Olola, Aki professor mi. Okay, okay, no, no, okay. Aki Bami Felix, Babatunde, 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 Felix, Babatunde, Ali Olola, Aki Felix, Babatunde, Felix, yo. Olola mo barode. Felix mi baba tunde aki professor ti wa oya professor ma go oya professor ma gbo ni ohun eda se bi kadara ni ari ohun eda se bi kadara oya na ola ru ma se wa we ko si ko si e ko si se si se Professor, call out on my dear pastor. Because he does it. Because he says he said. Oh, can I go to Europe? Let
Pastor and Mrs. Ola today. God bless you. Nibai, life here as a God show for Rara. Oluwa Remi Leku. Ati Sam Oji Gule. Oluwa Remi Leku. Ati Sam Oji. I want you to isu kon bae. Pelu ori ofe. Ati anu ti ariba. Oluwa Remi Leku. Ati Sam. Oba to gba do ba le oba. Eba ni le. Ah. Oba to gbe gbadun bale oba samu woli olohun papa ati mama oba to gbadun role oba mo se ka mi si samu papa oba to gbadun bale oba oba to gbadun bale oba oba to gbadun bale oba mo se ka mi si Oba to ga to ba le oba Lara Oba to ga to ba le oba Oba to ga to ba le oba Mo se ka mi si le Oba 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 to ga to ba le oba Oluwa to yi baby Oba to ga to ba le oba Aya wa ni dara Oba to ga to ba le oba Oluwa to yi baby Boss, Oni, Oba ebe ru meteta. Eba mi tojele aya papa. Ninu inu ile ru. Lebu kati le sari obero koje. Olorun lo ba wijo. Emi o je yaju sopa to le mi ni. Ye o, mo se ka bi esi re. Oba to ka to ba le roba. Ele do mare ba mi o Oba to ka to ba le o All right nitori papa e ba mi so fun wi pe e gba ile e ba mi to jele oko re ke le wa ti wa ni se gbogbo gbogbo mi le ngbe patapata second e kwa owo yin da o je ka ro wo yin o Ami lengbe owo yin da o je ka ro wo yin o All right nitori papa o wa so wi pe you are Yahweh you are Yahweh Oni you are Yahweh You are Yahweh. Ele do mare oba mi O wa so wi pe baba o se olorun eleda mi E ba mi tojo ile aya sawe O ni gbogbo igbalaye ni o ma sa fe rire Gbogbo igba ti to ba ti o ise iyanu re Gbogbo igba yen lo fe mi ya o ya everybody Sake yo mo maro te O ba ti wo ise ija Ibi eri Aki ki ayo ba de yo mo maro te Aya aya ye de du du bi ga Ah Eri ri le ba da e sake O ba bu la so wo Sake ye lo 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 bi ga ga
Prince, you know, so I want me. Oh, yeah, you do the world.
Adeniyi Magistrate Adeniyi mi o Eki titi mi o Ope so gbo tiri Obi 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 nsin Oya ni tori titi ka so wi pe oya e wa le titi lai lai to be mi lodore Adeniyi E se mo mi Titi lai lai lo fe mi lodore Titi lai lai lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Magistrate Titi lai lai lo fe mi lodore Adeniyi Titi lai lai lo fe mi lodore Adeniyi lo so wo mi Titi lai lai lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Titi lai lai lo fe mi lodore Titi lai lo fe mi lodore Titi lai lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Lo fe mi lodore Titi mi o E se magistrate Titi lai lo fe mi lodore Titi lai lo fe mi lodore Lo fe mi lodore Nítorí Bàmí Adéníyì, Magistrate mi kàá sọ wípé. Jehovah, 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 Jehovah. Bóyá Magistrate ó ní kí n sọ wípé. Èmi yóò ké ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọmọ ènìyàn. Obi yóò gbé ọba. Ẹgbẹ́ Jésù yá o. Èmi yóò gbé ọba. Ọlọ́run alágbára. Èmi yóò gbó ènìyàn. Èmi yóò gbé ọba. Àní èmi yóò gbé ọga. Ọlọ́run alágbára gíga. Láti tọ́pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọba. Mo gbé Jésù sókè. Èmi yóò gbé ọ̀gá, ọlọ́run alágbára, èmi yóò gbó ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Bóyá ẹ wálé, ìyìn òru ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọwọ́ yín o. Òkì rí balẹ̀ ètò. Adéwálé. Bàmí Adéwálé ló ṣe wọ́n mi pàtàkì ògiri balẹ̀ ètò ò yá ìhun wá ní ìhun wá ní kájọrò òkè kájọrò òdò. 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 Ìhun wá ní ó yá èyí. Ènìyẹ̀lá ó di péréte o ó di péré ó di péréte o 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 ó di péréte o. Àwọn tòrò àtọ́ ògiri balẹ̀ ètò. Ìhun wá ní ìhun wá ní kájọrò òkè kájọrò òdò. Ìhun wá ní ìhun wá ní kájọrò òkè kájọrò òdò. Ìhun wá ní. Bóyá nítorí Magistrate what shall we say unto the Lord. Omi yóò ti ṣe ìṣe ìlò. Àní wọ́n ṣàwí ṣe ọ̀tún jí ọba. Omi yóò ti ṣe. Wọ́n ṣàwí ṣe ọ̀tún dọ̀lọ́. Omi yóò ti ṣe ìṣe ìlú. Tó bá wá jẹ́bẹ̀ wọ́n ní àmọ́ pé wá àmúyìn wá o. Ọ̀pẹ ọ̀pẹ sọ. Ẹ bá mi tọ́jú ọ̀lẹ́.
Adeni iye lo loro mi dada Eni olola ga juro ti wa ni se Oni mo mo pe wa mo mu iwa o ba mi ko pe Ko pe sa Right now ne bayi e mo jo tutu ne bayi we will receive Sheye and Chiga or Lowa. Sheye and Chiga. O God of creation. Direct and noble cost. Course. I want to go on the team. What they lost school? They lost school. Happy Wally. Jelly similar learning. Guide our leaders right. Help you the truth to know. In love and honesty to grow. I need it just and true. With love the idol takes to build a nation where peace and justice shall reign. Hey! Among all the way, you're not the only. Shaya, you're more bad than a chica. What shall we say unto the Lord? All we have to say is thank you, Lord. What shall we say unto the Lord? All we have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord. Ah, what shall we say unto the Lord? Oh? All we have to say is thank you, Lord. Shall you hear more about the day and the Lord? All we have to say is thank you, Nitorisha, yeah, thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord. Nitorisha, yeah, thank you, Lord. And your Lola. Thank you, Lord. All we have to say is thank you, Lord. Oh, yeah, shall you, Baba? Oh, go, oh, go, oh. Hey, Baba. Oh, go, oh, Baba. And some Baba. Oh, my, oh, Lowa. Oh, my, Lowa. And some Baba. Oh, my, Lowa. Alowa ye mo barode shaye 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 os ola ni tori chika oye ne me man ne bi pere na lara barista lawyer ebi ebi pere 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 oye ne me man agunde chema oye ne me man One end of a man, I don't know about one end of it, but it's a lot. He Baba he Baba he Baba he Oya Baba Eshindara Faye Nidara Iye Aradere Pela Dore Baba Mi Wafaye Nisoro Nidogo Baba Eshindara Baba Eshindara Shaya ema gbo Shaya gboro lenu mi ma gbo Oya tota mole Tota mole Tota mole Tota mole Oya Oya tota mole left right left right left right left right left right Oya tota mole Tota mole Oya tota mole
simple.